Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńláyé, mo kí ilé, mo kí tẹlẹ́mù, gbogbo tí ń jẹ́ ìran Yorùbá káàkiri àgbáńláyé. Ẹ dákun, mo fẹ́ rọ̀ wá, mo fẹ́ bẹ̀ wá, ẹ bá mi pe Awíkonko, ẹ bá ní ṣe kí ni, ẹ bá ní pe Awíkonko. Yorùbá bọ̀ wọ́n ní tí wọ́n bá níṣẹ́ rú àfitọ́mọ jẹ. Ká rántí pé tó bá jẹ́ pé ẹnìkan ló rán wọn níṣẹ́, tó bá jẹ́ pé ẹnìkan ló rán wọn níṣẹ́ láti dojú ìjà kọ Aláàfin Ọ̀yọ́, bàbá ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wùẹ̀tù, mo fẹ́ kí wọ́n rántí pé bọ́pẹ́ bọ́yá ẹni tó rán wọn níṣẹ́ yóò dẹ̀yìn lẹ́yìn wọn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ wọn náà yóò kọjá jáde. Wọ́n tún ṣe fọ́nrán kan lánàá, wọ́n ní ìjà Aláàfin àti Ọọ̀ni Ifẹ̀ kò lè parí láéláé, kíní bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kú. Bí ẹ̀kẹ́ ìmọ̀ pásìkò tá a wà yìí, kì í sásìkò tọ́rọ̀ wa jẹ mọ́ pé ẹ̀yin bàbá wa, mo fẹ́ bá wí gbogbo ẹ̀yin ọba pátápátá. Ọ̀rọ̀ yín ò jẹ́ mọ́ kẹ́ ẹ mọ́ bára yín ṣe fanfa lásìkò tá a ti wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin bàbá wa, tẹ́ ẹ bá lẹ́ẹ̀jà agbọ́nṣẹ́ oyínṣẹ́, ojú olóko rèé, kùndùkùndù. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ bára yín jà rán, àwa ti gbọ́. Àmọ́ mo ojú ọmọ ìbàdàn tó fi rántí pé àsìkò tá a wà yìí, sẹ́yìn pásìkò wa la wà yìí, ọdún mẹ́rin àkọ́kọ́ ti ń lọ. Ọdún mẹ́rin kí ni? Ọdún mẹ́rin àkọ́kọ́ ti ń lọ. Tọ́dún mẹ́rin àkọ́kọ́ yìí báyìí lọ, tílẹ̀ Yorùbá ò rí nǹkan kan tó nítumọ̀ gbámú nínú ìṣèjọba Yorùbá tó wà, nítorí ìṣèjọba Yorùbá ló wà ń ta báyìí. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin orí adé ilẹ̀ Yorùbá, ẹ̀yin làwọn ọmọ òbú o. Ẹnikẹ́ni, ẹ̀yin ni yóò kó ìyẹpẹrẹ bá. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì ni pé afẹ́kẹ́ rántí pé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá, níbi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, kí n fi Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọ̀nìrìṣà, kí ni bẹ́ẹ̀ tí ò tilẹ̀ kú o, kí la fẹ́ gbà? Ẹ̀rọ àti gbọ́, ọ̀tún ní àárín ní nǹkan ṣe kọ́ mọ báyàn búyàn, òsì ní àárín ní nǹkan ṣe kọ́ mọ búyàn. Ẹ dákun, àwọn tí wọ́n ń bú àwọn ọba tí ń yẹpẹrẹ àwọn ọba lọ́tùn lósì nìsín, àwa ti dákẹ́ o, àwa ti dákẹ́, ojú ọmọ ìbá ti dákẹ́. Èmi ò ní bá yín sọ̀rọ̀ ọba kankan àbí kìíní kan mọ́, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ bàbá wa ṣàkíyèsí, ẹjọ́ fọwọ́ ẹjọ́ tọ̀sùn kan náà kó ṣùṣù, ẹjọ́ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ gbọ́dọ̀ ààrẹ lọ. Ẹ̀yin lẹni ààrẹ, ẹ̀yin lẹni kíni, ẹ̀yin lẹni ààrẹ. Ẹ lọ wàrà táwọn tí wọ́n jẹ́ Haúsá, ẹ wo àrà tí wọ́n dá sílẹ̀ Àríwá lọ́wọ́ ilẹ̀ Haúsá lọ. Ẹ wo ààrẹ Muhammadu Buhari tó pò bẹ́ẹ̀, ẹ wo àrà tí bàbá yìí dá sílùú wọn ní Daura. Oríṣi nǹkan tí ìlú Daura tó ju Daura lọ ní ààrẹ Muhammadu Buhari gbé lọ sí Daura nígbà ayé wọn nípínlẹ̀ Katsina. Ẹ dákun, ẹ má bínú o, mi ò bú ààrẹ wa. Ààrẹ wa ń gbìyànjú o, àmọ́ ẹ gbìyànjú kẹ́ bá wọn ní bá ààrẹ sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá rèé o, ilẹ̀ Yorùbá ṣe kí ni, ilẹ̀ Yorùbá rèé o. Wọ́n rántí ilé o, wọ́n rántí ilé o. Wọ́n gbìyànjú nígbà tí wọ́n wà nípínlẹ̀ Èkó. Bí wọ́n ṣe ń gbogbo méjì àmì Ìbàdàn wọn ṣe nípínlẹ̀ Èkó, ń bò ni wọ́n ṣe gbìyànjú tí wọ́n ṣe sílẹ̀ Yorùbá náà. Ni wọ́n mọ̀ ṣe síbòmí o, ṣùgbọ́n wọ́n rántí pé bí ta bá lé èèyàn, ilé lèèyàn padà sí. Ẹ̀yin bàbá wa wá, ó kù sọ́wọ́ yín. Ẹ̀yin lẹ́yìn ṣiṣẹ́ nígbà tí Ọọ̀ni bá dúró báyìí, t'Aláàfin dúró báyìí, t'Àwùjalẹ̀ dúró, t'Aláké dúró, tí Ọ̀ràngúnléèlà dúró, tí ọwọ́ Àbòkún dúró, tó bàbá Olúwo tí wọ́n dúró, tí táwọn ọba Èdèjì Àkúrẹ́ dúró, báwọn tí wọ́n dúró, Tolúgbọ́n dúró, Ṣọ̀ún dúró, gbogbo àwọn ọba yìí, Tìmì dúró, Àtáọ̀já dúró, gbogbo ẹ̀yin ọba pátápátá tẹ́ ẹ dúró, tẹ́ ẹ lọ, tí èsì kí bá yá ẹnìkan kan lọ, eléyìí lọ lọ́tọ̀, eléyìí lọ lọ́tọ̀, tẹ́ ẹ lọ bẹ̀ tẹ́ pé àbólẹ́sẹ̀ á dé Aṣọ Rock ilé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo yẹn wà yọ lọ́ọ̀kan bá ń fi sàn tọkọ̀ tó lọ ọba kínní ọba kínní ọba kínní. Aláàfin àtọ̀ní tí wọ́n rí, ẹ dákun,
ọ̀ka síwájú paramọ́lẹ̀ tẹ̀lé ṣèdè wà ń bẹ̀ níbo náà ọmọ ẹranko náà àdúgbò wọn lọ́nà tó sọ pé kọ̀sọ̀ náà kódà kìnìún tí wọ́n pè lólùlàjù gan ẹ̀rù ọba pé táwọn ilé bá bò òun nǹkan ó ṣèwọ̀n. ẹ̀yin bàbá wa àsìkò tí ẹ lè gba nǹkan fúnlẹ̀ Yorùbá ni kí gbogbo nǹkan dúró déédéé. ní ilẹ̀ Haúsá lọ́hùn àwọn àgbẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ kí ló ṣàwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ẹ lọ wo ilẹ̀ Haúsá lọ́hùn ààrẹ àná Jonathan wọ́n gbẹ́ dáàmù fún wọn bẹ́ẹ̀ wọ́n fi ń ṣe irrigation òjò àtọ́dá wọ́n ṣe fún wọn wọ́n fi ń dáko nínú ẹ̀rùn ẹ dákun bolẹ̀ bá gbẹ́tọ̀dọ̀ wá sí bí ẹ̀yin bàbá wo bẹ̀rẹ̀ lè bá wa jà ẹ̀yin lè bá wa jà kókẹ́ ní ẹ̀yin lè láti àti pé gbọ́n sẹ́nitọ̀ lẹ́yìn láti àti pé àwọn rẹ́ẹ̀pù pé kí lè fẹ́ gbà wá lé fún ilẹ̀ Yorùbá tí rẹ́ẹ̀pù ọba fẹ́ gbọ́ agbára ń bẹ fún yín láti lo àṣẹ ìjọba yín kẹ ẹ wá sọ̀rọ̀ lọ́kẹ́ lọ rí àríkẹ́ ṣàlàyé ọba ilé ìwà ń lọ ilé ìlà sọ̀rọ̀ kì ilé ìlà sọ̀rọ̀ kì ilé ìlà ìwà ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ níta ẹ bá bá ààrẹ sọ làárẹ ó ṣe nígbà tẹ ẹ lọ ọ̀tọ̀ọ̀tọ̀ níta ẹ bá lọ sọ́dọ̀ ààrẹ àwọn ẹ bàbá wa ààrẹ sí náà àti sí níta ẹ fẹ́ yẹn lẹ lọ ẹ wá ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sẹ́wà lọ nísìnyí wọn àláwọn ò rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá tá a fi ń lé ọgbọ́n tó dàgbà ń lé òye tí nǹkan yé bàbá yìí gbọ́n wọ́n sì mọ̀tọ́ ẹ̀ wọ́n ṣe ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ béèrè kí ló tẹ́ ẹ béèrè àwọn kan bẹ́ẹ̀ pé tẹ́ ẹ bá ti béèrè lọ́wọ́ wọn wọ́n gbà pé ní tẹ́ ẹ ní tóyìn nù ẹ bàbá wọn lẹ Yorùbá nǹkan nínú àwọn ọmọ yẹn lé tó bá jẹ́ pé kẹ lọ sí Aṣọ Rock ní ọ̀nà ojú ìṣòro tó wà nílẹ̀ tètè lọ à ń pani lọ́tún à ń pani lósì yìí ẹ bá ní gbé gbèsè lórí ẹ fọwọ́sowọ́pọ̀ ẹ fìmọ̀ ṣọ̀kan gbogbo pé eléyìí yọnu ń bí eléyìí yọnu lósì èmi ọ̀ kò sí tọ́kì mímọ́ ṣùgbọ́n ìwọ tó bá yọnu sọ́ba ìlú mi Olúwo tilẹ̀ ìwọ tó yọnu sọ́sọ́ tó yọnu sí ọkà àbùkù mo fọlọ́ bá búra ọkà àbùkù láti orí tó fi dé àtẹ́lẹsẹ̀ ló ti ka àbùkù ṣùgbọ́n pé ọba kan àwọn òní báyẹn dá sọ̀rọ̀ lọ́ba náà ẹ̀yin bàbá wọ́ba ẹ bá ní iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí o ojúlé ọmọ Yorùbá kò jù báyìí lọ ó dàbọ̀.